yẹn mi ò ní kẹ́ ṣe ń jàǹbá náà gbogbo ní tá bá ti gbọ́jà owó ẹ̀kẹ́ máa bọ̀. Obi ó tọ́ nìkan tó sọ fún apá àgbọ̀dọ̀ ṣẹ́ni kankan jàǹbá. Láta débẹ̀ láǹtà bá wọn lò kan lọ́ lò fún wa tí àbádẹ́ ṣẹ́ni kankan jàǹbá kò ní sí àǹfààní fáwọn bọ́ìsì tí mo kọ́ lọ láti wà láàyè lẹ́nìí. You don't know what you're doing. What wrong now? But you know the right thing to do. I know what to do. I know what to do. I know what to do. I do have a killer. Wọ́n ní ẹyẹ tí ó farawé gún ẹ̀yìn àrò ló máa sùn.